dáadáa tí sọjọ́ bìrò ní pópó ọdún. Ó pé wọ́n wí ọdọọdún láàárín orógbó. Ó pé wọ́n wí ọdọọdún láàárín ọmọbìnrin lórí àtẹ. Ó ní Ọmọlára Williams tí sọjọ́ bìrò ní. Ó lọ́dọọdún lá ọmọ rí ọlọ́lọ́ọ̀lọ́wọ́ ọba. Opomulero Celestial Church ní ti Chicago ti ṣàyẹyẹ 100 ọdún lé ayé lónìí owó ágí. Ọmọlára Adufe òun ní tẹ́tí fẹ́lẹ̀ jẹ́ kó wọ́n gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Alájà Súrátà mọ̀rí ọmọ apẹ́lógún lódì ìmọ̀ ọ̀bọ̀ nígbà gèdè. Lódì ìmọ̀ ọ̀bọ̀ kí ìmọ̀ ọ̀bọ̀ kí n wá mọ̀ kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ó ní kó nípa àwọn kékeré lọ́lọ́ọ̀lọ́ ọba. Ó ní bí ọdún bá ti bá ní láyé. Ó péré ọ̀fẹ́ lórí ìgbà orí ọ̀fẹ́ lórí ìgbà lọ́dọ̀ Ọlọ́run ọba ṣẹ̀dọ̀ ọba mẹ́dá ọba táyérò bí agogo. Ìyá Bídé mi mọ̀ gbọ́ wìrìwìrì lẹ́nu mi. Ìyá ẹni ọlá o. Ìyá ọlá di méjì mọ̀ gbọ́ bí mo ṣe fẹ́ mọ̀ kó kí àwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ṣé bí Saki ní ṣe lé àwọn bàbá rẹ̀ gẹ́gẹ́. Àbúrò Alájà Súrátà mọ̀rí ọmọ Opomulero. Adufe mọ̀ gbọ́ bí mo ṣe fẹ́ mọ̀ kó kí ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Saki ní ọmọ ògbó oroke Agbede ọba àbálẹ̀ bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ọmọ òkè gúlúsù tí bàbá yìí ti bọ́ sábà rí. Adufe ṣe bí gbósù ní bàbá yìí ti bọ́lógún. Ológun oníkéré wọ́n pọ̀ sábà rí oníkọ́ ọjà. Wọ́n pé bó bá dijọ́ ọjà kárànṣẹ́ tó sábà rí. Bó bá dijọ́ eré kárànṣẹ́ kó lógún lé bàbá tó bí ọlọ́mọ. Àgbò dúdú Ọmọlára o. Àgbò dúdú ni bàbá tí ìyẹn fi bọ́ sábà rí. Ewúrẹ́ dúdú ni bàbá yìí fi pológun lé bàbá tó bí ọlọ́mọ gángan. Wọ́n mọ bẹ̀rẹ̀ kí o tó wọ̀ ọ́ kó wọ́n bá sá kíjokíjo tó bá dojú ogun lé bàbá tó bí ọlọ́mọ gángan. Èèyàn tí ó bá gbé Saki wọ́n ní kó múra sílẹ̀ dògùn torí pé ṣé ogun ni bàbá yín ṣẹlẹ̀ bàbá tó bí ọlọ́mọ gángan. Ọmọ òòṣà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n bọ̀ ní Saki lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gángan. Ọdún mẹ́rin ni wọ́n ṣe níbílẹ̀ bàbá tó bí ọlọ́mọ gángan. Wá sọdún ológun wá sọdún ọ̀sàbàrí. Àsàbàrí oníkọ́ ọjà. Ìyá Bídé mi ṣe bí èmi ògún níyàn ará ìlà Agbede ọmọ àwòrán tún rírọ. Ìyá ẹni ọlámọ gbọ́lẹ̀ ọmọ owó kọ́gbìn ìbí erin fọ́ lóko. Ìyá ọládì méjì ilé ọmọ agúnfẹ̀gì bẹ́ẹ̀ níbi ẹni ọjọ́ kú rè Alágbẹ̀dẹ ìtẹ́wọ́ owó lé bàbá tó bí ọlọ́mọ gángan. Ọmọlára Williams mọ̀ gbọ́ wọ́yà ní ìdálẹ́ kí mọ̀ lọ Agbede mi ṣùṣù lọ́nà ti rè. Níjọ́ tí bàbá tẹ̀ yóò joyè l'Agbede. Ọmọ olú wọn fi dolúwó lé bàbá tó bí ọlọ́mọ. Ọmọlára wọ́n méwìrìwò ìjà pènè. Ẹ̀gbọ́n tètè dé náà fi ní wájẹ lẹ́sàn-mi pé lẹ́sàn-mi dùjò ilé bàbá tó bí ọlọ́mọ gángan lọ. Ẹrú onírèdírò gbadálé bàbá tó bí ọlọ́mọ lé ọmọ rọ́wọ́. Adufe lé ọmọ rọ́wọ́. Níjọ́ Alágbẹ̀dẹ ò bá lọ́wọ́ mọ́. Ọlọ́kọ̀tà àdá ọmọ rò lọ́nà òkò wọ́n pé yá Alágbẹ̀dẹ ìrọ̀rìn sẹ́lẹ̀ ni wọ́n ti bọ̀ ló bá mọ́kọ́ wá. Èmi náà wá níbọ̀ òun ṣùbọ̀ wọ́n Lágbẹ̀dẹ lé bàbá tó bí ọlọ́mọ gángan. Adufe ó yẹ jáde lé ya bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ìlọrin àfọ̀jáde yóò máa jí fi kálámù dá wọn lẹ́kọ̀ọ́ àríṣe kọ́dú. Adufe ó ní ẹ̀rín sóní lọ́ọ̀rìn òwe. Ẹ̀rín sóní lọ́ọ̀rìn òwà. Ìlọrin àfọ̀já òrìn sóní lọ́ọ̀rìn. Adufe Ìlọrin àfọ̀já níṣẹ́lẹ̀ ìyá bàbá rẹ̀ gangan. Ọmọ ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ̀nà ìlú tóbi tó yẹn wọn kò lè gbogbo ẹsìn ní ṣe gbogbo ń lè bàbá tó bí ọlọ́mọ wọn èédú lágbàdì. Ilé ọmọ ajé fi kálámù dá wọn lẹ́kọ̀ọ́ àríṣe kọ́dú. Kéwù ni wọ́n ń kélé àwọn bàbá tó bí ọlọ́mọ akéwù gbẹ̀rù ni wọ́n aṣàdúrà gbọ́rẹ̀. Kéwù ni wọ́n ń ké lóru, kéwù ni wọ́n ń ké lọ́sàn, kéwù ni wọ́n ń ké ní gbogbo ìgbàlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àparò mẹ́ta tí mẹ́lẹ̀ tí ọjọ́ ọ̀kan ṣe kábàkàbà ìkejì ṣe káfọ́kàfọ́. Ẹ̀kẹta ní káfọ́gàrẹ̀ tí ọyùn rẹ̀ èékọ́lé sí. Adufe òlé ọmọ òkú kájà kàrọ̀ ìyọ̀nà kámẹ́ni ìtòlóbalù wálé bàbá ìtòbí ọlọ́mọ gẹ́gẹ́. Bọ́dí egun ọ̀bọ̀ wá búra bẹ́ẹ̀ bá
dérú gbórí pàkámọ́ ní ẹ̀mọ́ ọ̀bọ̀ wá búra bẹ́ẹ̀ ó bá dé gbalẹ̀ rí ayídó òpó láyálé ọmọ egun rẹ̀ ọ̀tẹ̀ nílé òpó ọmọládẹ̀rin lé ọwọ́ òpó kọ̀rìbìtì òpó ògbọ̀n ọba yín gbá kọjú rẹ̀ síná inú ògbọ̀n ọba yín gbá pomi pa omi tí ògbọ̀rọ̀ gbà fi pọ̀ sí ọtí tí ògbọ̀rọ̀ ń kọ́ pé àfọmọ líle mu ọmọ líle tí ògbọ̀rọ̀ ó pé àrùn ò lọ sójú ogun lé bàbá tó bí olówó. Adufe mọ̀ ń gbọ́ òpó rọ̀sọ̀ òpó gbà ìjà òpó kan dúdú lé bàbá tó bí olówó gẹ́gẹ́. Opomulero celestial church ní ti Chicago mọ̀ ń gbọ́ ilé ọ̀wọ̀ Opomulero kọjá lẹ́kàn ṣẹ́bọ̀ ni wọ́n kọ́ kí àwọn bàbá tó bí olówó gẹ́gẹ́. Ó yá járe lé àwọn yeye tó bí olówó máa bẹ bí wọ́n gbọ́. Ìsẹ́yìn ní sẹ́ni àwọn yeye tó bí olówó ọmọ sẹ́yìn òrò ọmọ ẹ̀bẹ́ dí mẹ́kọ́. Ilé ọmọọ̀rọ̀ mi ò gbági ọmọọ̀rọ̀ mi ò pọ̀pẹ́ ọmọọ̀rọ̀ tí pàgbà gúdà ni wọ́n kíran yeye tó bí olówó gẹ́gẹ́. Ilé ọmọ wọ́n mú ògè o. Adufe ilé ọmọ wọ́n mú ògè o. Àbúrò alájà súrátì àmọ́rí apẹ́ lógo ilé ọmọ wọ́n mú ògè o. Opomulero celestial church ní gbogbo Chicago ilé ọmọ òkè náà hùnàmù ni wọ́n kó jáwọn yeye tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ilé ọmọ odò ọgbà tó lálẹ́ sẹ́yìn ìjálẹ̀ bàbá tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ó ní àárọ̀ ọmọ lásọ Ìsẹ́yìn ní ìhùsọ. Àárọ̀ ọmọ lásọ Ìsẹ́yìn ní ìhùsọ. Ẹ̀wà sọ tí a wọ̀ ẹ̀wò gèlè tí a wé sùkùsùkù bámbám. Àárọ̀ ọmọ lásọ Ìsẹ́yìn ní ìhùsọ. Àárọ̀ ọmọ lásọ Ìsẹ́yìn ní ìhùsọ. Àárọ̀ ọmọ lásọ Ìsẹ́yìn ní ìhùsọ. Ẹ̀wà sọ tí a wọ̀ ẹ̀wò gèlè tí a wé sùkùsùkù bámbám. Àárọ̀ ọmọ lásọ Ìsẹ́yìn ní ìhùsọ. Adufe lé ọmọ adé tí sẹ́yìn òrò kó tó sẹ́tẹ̀ eégún bolú lé ọmọ asẹ́ tí mú mi kíkan ṣé bóun ni wọ́n kò kí àwọn yeye tó bí ọlọ́mọ gangan. Ó dẹ́lẹ́ kí ni mo wálé yeye tó bí ọlọ́mọ. Mo ní kẹ́ ẹ dákun dábọ̀ kẹ́ ẹ wá fọ̀rọ̀ yín hàn mí sílẹ̀ ní ìgbéyọ̀lẹ́bẹ̀ ní ìroka nǹkan mi níjọ. Mo gbéyọ̀lẹ́bẹ̀ tó mo roka nǹkan mi níjọ tán. Pẹ̀lẹ́bẹ̀ gilẹ̀ gbélé mi lọ́wọ́ wò mọ̀ pé wò mú lòrò ó gélé yeye tó bí ọlọ́mọ. Wò mọ̀ pé dáhùn náà lòrò ó kúnlé yeye tó bí ọlọ́mọ gangan. Adufe ó yá jáde lé yeye tó bí ọlọ́mọ ọmọ olówó dúró níyàn ọmọ aládẹ́rìn ìjọba òwúrẹ́ kájí. Ọmọlára ilé ọmọ òwú gbòǹgbò òwú kì í rọrùn àwíbẹ̀nu kúrò tó òwú bẹ́ẹ̀ ni wọ́n ní ṣe ìka. Adufe kò mọ̀mọ́ rẹ̀ yàn tó burẹ́ wà nílé yeye tó bí ọlọ́mọ. Kò mọ̀mọ́ rẹ̀ yàn tó burẹ́ wà nílé olówó dúró lé yeye tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ewúrẹ́ ló bá burẹ́ wẹ̀ bọ ni yeye yín fi ṣe àgùntàn ló bá burẹ́ wẹ̀ bọ ni bàbá wọn fi ṣe. Mo ní bọ́jẹ́ dìde èèyàn ló bá burẹ́ wòrò onígbè lọ́yẹ̀ yeye tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Ilé ọmọ amọ́lẹ́sẹ̀ bí alárì ṣẹ́bọ̀ ni wọ́n kọ́ kí àwọn yeye tó bí ọlọ́mọ gẹ́gẹ́. Alárì mọ́lẹ́sẹ̀ tí wọlé ọmọ bá lé àárọ̀. Ilé ọmọ olówó dúró ọmọ ajíbọ́ọ̀sì. Adufe ilé ọmọ olómi tútù ẹsẹ̀ ògè. Bàbá ta ni ò bá rómi tútù tí ò bá bù mu. Bàbá ta ni ò bá rómi tútù tí ò bá bù wọ́jú. Ilé ọmọ olówó dúró ọmọ lẹ́yìn tó búrẹ́ wà nílé olówó dúró lé bàbá tó bí olówó gẹ́gẹ́. Adufe apọ́bẹ́pọ̀ rẹ̀ àfọjọ́ gbogbo dáradára bí ègbé. Adufe yín mẹ́nu wò ọmọlára ń wẹ̀ lòdò gbogbo ọkùnrin yẹn wọ́n ọ̀sẹ̀ wọ́n ní bẹ́lẹ̀ yóò jáyé dá sí ìjálẹ̀ ẹni àfi gbogbo ọjọ́ dára bí ègbé. Ìyá mi mo ní òun ọ̀dà gòjògò jẹ̀dí yóò bá gé òní òkè ọmọ olówó dúró àbùkù oníkan ọlọ́run ọ̀bọ oníjó tẹ́. Ògbógbó tí ń pa ọ́ lẹ́rìn òní pa ọ́ lẹ́kún lọ́lọ́run ọba. Opomulero celestial church ní ti Chicago ikú nípa wèrèwé lásìlẹ̀dùnmarè. Bẹ́ẹ̀ tí wá ṣayẹyẹ ọgọ́ta ọdún lé ayé lónìí. Àbùkù oníkan yọ ọlọ́run ọ̀bọ oníjẹ́jẹ́. Kẹ́ẹ̀pẹ́ láyé ojú yóò ní ríbi lọ́lọ́run ọba ẹ̀ ní mọ̀sáré ọwọ́. Ọmọlára Adufe kò gbó bí olúgbógbó tí í gbó. Mo ní kó gbó bí olúgbógbó kó gbó bí olúgbówó sí gbò. Ó ní
lórí ebi lọ́lá olówó ọba orí olórí oníkèrèsẹ́ tó ṣe lọ́lá Elédùmarè ọba alájà súrátà mọ̀rí ọmọ apẹ́lógún alájà súrátà Ọmọlára ọmọ kò yẹ sọ ọmọ àgbọ̀n yùn lónìí kí ọ tó ní kí ọ tó ní bọ́ọ̀délé bàbá tó bí ọlọ́mọ gángan ó ní wọn tó ń sọdún èyí ló ṣe tẹ̀mí nínú owó nínú ọmọ nínú àlàáfíà àtàìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ọlọ́run lòun ó bá ó ní bó bá dìbò yá wọnú ìgbà lérè eléni ó pé owó lérè eléni ó ní ọmọ lérè eléni lọ́lọ́run lòun ó bá wọ́n bá wá bí ọ lérè pé ó pé ta ní kọrí ewì ìṣe tirẹ̀ àṣà kí akéwì lèmi jẹ́ ọmọ adádé owó rẹ̀ ọmọ aládé ìṣẹ́ṣẹ́ fún lèmi ṣe èmi làṣà kẹjàǹtà ọmọ àròlù owó òjò lárómi wẹ́ẹ̀lì àròlù alájà súrátì àmọ̀rí ọ̀hún apẹ́lógún lónìí ìmọ̀ ọ̀bọ̀ nígbàgede pé wá mọ̀ pẹ̀ sáré lé Ọmọlára tí sọjọ́ bìrò ní gẹ́gẹ́ ó lábùkù nìkan ọlọ́wọ̀n bò níjó dé